ìwọ ọ̀gbẹ́ni Ebang Engonga lẹ́yìn gbogbo àrídájú tá a rí lórí ẹ̀rọ ayárabíàṣá rẹ̀ tí ilé-ẹjọ́ sì ti fìdí ẹ̀ múlẹ̀ so ń gbọ́ mi Ebang. ilé-ẹjọ́ gbà ọ́ láyè àti wí tẹnu rẹ̀ fún ìṣẹ́jú kan látàrí ẹ̀sùn ìbánisùn àti ìnáwọ́dẹ̀ káàkiri lóríṣiríṣi tí a fi kàn. olúwa mi ń jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn mí yìí nítorí wípé ìfipá bá kankan náà àwọn arábìnrin wọ̀nyí lò. iṣẹ́ tọ́lọ̀ ń fi ré mi ni kí n máa náwọ́dẹ̀. ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin tí mo sì kó bá sùn fún wọn wọ̀nyí ni àwọn ọkọ wọn ìráyè náwọ́ wọn dẹ̀ dáadáa. èmi sì ní on the other hand olúwa mi alóyin lẹ́pọ̀n nàkàmúra ni mí. ẹ̀yin tí mo bá yàwó yín sùn tí mo rìkọ́dù wọn sórí ẹ̀rọ ayárabíàṣá mi mo fẹ́ kẹ́ mọ̀ pé ṣé èṣù ni kò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́. tẹ́ ẹ bá tún fojú inú wò dáadáa ẹ rí pẹ́yìn náà mò ń ràn lọ́wọ́ I swear to God. ẹ máa wo obìnrin yín délẹ̀ lérí ni èmi sì máa ń mú wọn délẹ̀ lérí mo máa ń tọpinpin mo máa ń tọkintò. gbogbo style tẹ́yìn mọ́ tijú tẹ́ ẹ fẹ́ bá yàwó yín sí àwọn obìnrin lọ́fẹ̀ẹ́ wọ́n sì máa ń fẹ́ níwájú Ọlọ́run àtèèyàn táì pé ìjẹ́rìí rọ́. gbogbo style yẹn pátá wálé mi máa ń fún wọn lọ́fẹ̀ẹ́ tí rìkọ́dì yẹn kì í ṣe torí òní torí ọ̀la ní tiẹ̀ tá bá ti wà pọ̀ àjọ máa